àwòkọ́ lóhùn àrò ti dé, ẹ súnmọ́ bí ẹ wá gbọ́. Àlàbí akéwì ló gbòde, ọ̀dọ́mọdé pèdèpèdè tí ń kéwì fún tọmọdé tàgbà. Ọlájùmọ̀kẹ́ o, Ayatolúwa lékè, òní lọ́jọ́ ìbí rẹ kóríjẹ́ o pẹ́ láyé. Àdùkẹ́ ọmọ Yáwálé, ìwọ mò ń pe rí, ìwọ mò ń képè tantan. Wọn ò pè ọ́ fún kó o, bẹ́ẹ̀ ni wọn ò pè ọ́ fárùn. O ti ṣọdún èyí náà, ó ṣẹ̀mí ìtọkọtọmọ lágbára Olódùmarè. Ọlájùmọ̀kẹ́ o, Àdùkẹ́, ìyá olúwa dẹ̀mí lára, ìyá olúwa múre wá, aya Owópéjú, aya wọn nílùú Ìjẹ̀ṣà ni. Mo kí ọ wípé happy birthday. Ọlájùmọ̀kẹ́, ọmọ ọlá ni ọ́, ìwọ lẹ̀gbọ́n Ọláwùmí, ẹ̀gbọ́n Ọlábọ̀dé, ẹ̀gbọ́n Ọláyínká, ọmọ Ọlákúkú ni gbogbo yín ń ṣe. Ọláwùmí àbúrò rẹ ló ní máa kí ọ, òun ló ní kí ọ pé kí n tún kí ọ délùú Ìyeyè tó bí ọlọ́mọ. Ẹ̀yin ní Ìbàdàn máa joró sùn, ẹ̀yin ní Ìbàdàn máa joró sùn. Ìbàdàn Mèsì Ọ̀gánlé Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá, ìlú Ìbíkúnlé, ìlú Àjàyí, ìlú Látòsà Ààrẹ Ọ̀nà Kakanfò ní ẹ̀yin ní Ìbàdàn máa joró sùn. Ẹ̀yin ló máa jẹ̀gbín yóò fi kára wọn fóorí mu. Ìbàdàn májàmájà bí tọjọ́ kìíní èyí tó jẹ́ aládùúgbò gbogbo lógun. Ẹ̀yin ní Ìbàdàn tí kì í bá ní ṣọ̀rẹ́ àmúnilọ sójú ogun. Ẹ̀yin ní Ìbàdàn ọmọ kúure. Àdùkẹ́, ṣèbọ́mọ jagunjagun ní ẹ̀yin lọ́mọ ẹ̀ṣọ́ kò yá àdìílẹ̀ dógún. Ẹ̀yin lọ́mọ gbọ̀nyìn, ọmọ gbọ̀nyìn, ọmọ gbọ̀nyìngbọ̀nyìn tí tì mẹ́ṣin lẹ́yìn ọrùn. Ẹ̀yin lọ́mọ gbélé, gbéjẹ́, gbéjú, jẹ́ẹ̀gì, yanbínlólú, olóòtú ẹ̀gì, ọmọ akútakútọ̀ roko mọ́rẹ̀ẹ́rẹ́ àbàjá. Ẹ̀yin lọ́mọ ẹ̀ṣọ́ òkúyọ, ọmọ àgbọ̀nyùn, ọmọ parun jẹ́gẹ́dẹ́ etí iye mẹ́tú, ẹ̀làmọ́kọ ẹ̀ gbúdọ̀ jẹ́rán ẹ̀gà. Tí n bá ní máàkì ọ̀ látòní dọ̀la, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Wò mí ná, ìwòye àmọ́dún nínú owó, nínú ọlá, nínú àìkú tí í ṣe baálẹ̀ ọrọ̀ ni. Àdùkẹ́, ò ní kú, ò ní rùn, àlọ́ òní fọjọ́ ọlọ́jọ́ lọ, igba ọdún ọjọ́ kan ní fún ọ láṣẹ Èdùmàrè. Àdùkẹ́, Ayatolúwa lékè, Èdùmàrè àkúkú jẹ́ ẹpẹ́ fúnra yín dalẹ́ náà ni. Ẹ̀yin lẹ́ ó ṣòbí àwọn ọmọ yín dandan. Ìgbà tíṣú ọmọ bá jiná fún yín tán, ẹ ò ní dàwátì lágbára Olódùmarè. Ọlájùmọ̀kẹ́, àtiwọ́ àtàwọn àbúrò rẹ, Ọlọ́run ò ní fi yín ṣe ọmọ ìyá àwùsà, ẹ ó bára yín kalẹ̀. Lágbára Olódùmarè, àwọn òbí yín ó jèrè yín, wọn ò sì ní jẹ nínú àìsàn. Àdùkẹ́, mo kí ọ wípé igba ọdún ọjọ́ kan ni. Àmọ́ bọ́bá wa ń béèrè pé ta lẹni tó ń kọrin ewì tó dùn múkẹ́múkẹ́, ẹ̀yà àjọ máa yé wọn pé Olúwatóbilọ́ba ń lè mí jẹ́, èmi làlàbí akéwì tó ń kọrin ewì tó dùn gbà o.